شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أعوذ بالله من الشيطان الرجيم وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني ولا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. الله أكبر. صدق الله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد المصطفى صفي الله صلى الله عليه وسلم وعلى آله وصحابته أجمعين أي أما يامنين ولون مسلمين للكو mo kira mi ku oriire pe odun yi 1442 o de ba wa laye Ramadan e de ba wa laye alhamdulillah awa ni pelu yin lodun to koja ta tun wa bere awe na bayi kolohun ba subhanahu wa ta'ala ko je ka le gba tan ka gbaja ka si opolopo elaye ola la ilaha illallah amin eri olohun oba allah oba anu oba ara oba ola oba to ni fe gbogbo awon omo ede iniyan depo wi pe ko to da awon eniyan l'Olorun oba ti so tu to fe fi wa pa un to fe gbele wa lo ta ma bayi ta fi je eni to ni tumo lorile ngba ti Olorun oba subhanahu wa ta'ala to so fa malaika salawatullahi alayhi nu suratul baqara aya 30 bayi pe wa idh qala rabbuka lil malaikati إني جاعل في الأرض خليفة. نعم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. صدق الله العلي العظيم. الله أباك يا ملائكة. الله نصف النبي محمد صلى الله عليه وسلم. وإذ قال ربك للملائكة. أنبات الله أبارة. تدوى النبي محمد صلى الله عليه وسلم. تفوى شيئاً بوبو أبايي باتا باتا. تو نصف الملائكة ويقول إني جاهل في الأرض يا خليفة. Mo fẹ́ fi sórí lé àwọn ẹni tí mo fún ní agbára tí wọ́n fi àṣẹ máa lólẹ̀ tí wọ́n wà máa mú ṣe ìfẹ́ ìmí ọlọ́run ọba tí ó máa ṣẹlẹ̀ látàrí wọn àwọn mọ̀láíkà àwọn tí wọ́n yí apá ọlọ́run ọba wọ́n wá sọ wípé ìwọ ọlọ́run ọba أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ولو أبا ولو نما جلو شكي شاويني تو ما شبا جلو ريلي
ti won si ma deje sile ni olohun o ba fe da sori le yi to je pe awa malaika ansa fo mo fun olohun oba mi ma toto la fin gbe wo olohun oba laruge olohun wa dan lo pe ni alamu ma la ta'lamun emi olohun oba ti mo da yin latara imale ti mo wa ni ke ni tute e ma pa ti mo fi sin lara ti mo fi ye yi emi olohun oba na alamu ma la ta'lamuna emi olohun oba man te malaika o ma alhamdulillahi rabbil alamin olohun oba o wa nfun anab muhammad sallallahu alaihi wasallam ni adehun wipe won olohun oba wa adallahu alladhina amanu minkum wa anab muhammad sallallahu alaihi wasallam olohun oba olohun ti gbadehun unta si mama olohun oba ni pe inna allaha la yukhlifu al-miyad olohun oba ki ye adehun re olohun lohun gbadehun pelu awon wo ni alladina amanu awon ni ti won gbo olohun oba gbo leyin islam won wa amilu salihati ti won wa du bres ni sise re ki olohun oba wa pa won ni ti ki olohun oba subhanahu wa ta'ala gbade won le won lori la yastakhlifanahum olohun oba lohun o fi won sarole lori ile khilafa tọ́lọ́wọ́n ọba ní ti torí ẹ lòun ṣe dá àwọn ọmọ èdè ènìyàn ẹni já ilé ń fẹ́lẹ̀ àrídì khalifa ọlọ́run lòun fẹ́ fi sílẹ̀ àwọn tó já sí wípé látara ìgbà ọlọ́run ọba gbọ́ látara ìtẹ̀lé òfin ọlọ́run ọba látara wípé gbogbo iṣẹ́ tí wọ́n bá ń ṣe gbogbo ìṣe wọn àníyàn wọn ni ọ̀rọ̀ wọn ni ìṣe wọn ni ìgbésẹ̀ wọn ni ìròrí wọn ni oyó wà ní ìbámu pẹ̀lú tọ́lọ́wọ́n ọba bá ń fẹ́ ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ó ní ohun ó wà á fi wọ́n se àrólé lórí ilẹ̀ kàmàstáà aláfàlàdínà mi ń kọ́bílì him gẹ́bùn ọlọ́wọ́n ọba ṣe fi àwọn tí wọ́n síwájú tó fi wọ́n sàrólé lórí ilẹ̀ látòrí ànábì haruna alayhi salatu wassalam tó bá ànábì musa ló gbà ó fi wá dórí yúṣáwù ànábì láyé yúṣáwù ànábì ọlọ́run ọba tó ń jẹ́ yúṣáwù alayhi salatu wassalam ó fi wá dórí nàbí láyé suleiman àti bàbá rẹ̀ dáúdà tọ́lọ́run ọba ní kí wọ́n fi òfin ọlọ́run ọba ìfẹ́ ọlọ́run ọba àṣẹ ọlọ́run ọba ló gbà lórílẹ̀ ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní wà láyé makinanna láhùn dínà ọmọlẹ̀ ẹ̀dẹ̀rẹ̀ tàbí aláhùn ọlọ́run ní ẹ̀sìn tó ń ọlọ́run ọba yọnú sí fún wọn fún mùsùlùmí ń gbọ́ ọlọ́run ọba sọ pé aliyah ọmọ àkìmẹ́tò lákùn dínà kùn wà àtìmámútó alẹ́ ikùn nẹ̀ẹ̀mẹ̀tì wọ́rọ̀ dín tó lákùnmù lè ṣe láàmàdínà ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ń sọ fún wa nínú súrat al-maida aya gbẹ̀yìn tó sọ̀kalẹ̀ nínú al-qur'ani ó náà ní pé èmi ọlọ́run ọba nínú aya náà lọ́lọ́run ti ń sọ báyìí pé èmi ọlọ́run ọba pé ẹ̀sìn yín fún yín ẹ̀yin mùsùlùmí ẹ̀yin mùmíní wà àtìmámútó alẹ́ ikùn nẹ̀ẹ̀mà tí ìdẹ̀kú mi ọlọ́run ọba mo ti pè léyìn lórí wọ́rọ̀ dí ètò lákùn wọ́n lè islam ẹ̀dínà islam lè mi ọlọ́run ọba yọnu sí tí ó máa jẹ́sìn fún yín ọlọ́run wá ní islam náà òun ò àfihànlẹ̀ òun náà lẹ̀sìn tọ́lọ́run ọba ti yọnu sí fún anabi muhammad sallallahu alaihi wasallam àti gbogbo ojú anabi muhammad sallallahu alaihi wasallam àti gbogbo ẹni tó bá tẹ̀lé wọn nínú gbogbo àmà ànábì ádámà wọ̀lá ìbàdí lánàáhùn mi ń bá dì kọ́ọ̀fì him amna ọlọ́run ọba subhanahu wa ta'ala
olohun o wa fi ifayabale paro ifuya ti won be nu e ni gbogbo gba ya budu na ni to ja pe won ma wa sin emi olohun oba la yushrikuna bi shay'a won wa ni pa nkan mi po memi olohun oba sin wa man kafara ba'da dhalika olohun ni gbogbo eni to ba wa ya keferi ninu won to ya lai more ninu won leyin eleyi fa ulaika humul ifasiqun awon eni awon eyan ti won ti je poki e ri aya yi nkan la ni o da gege bi road map fun isemi ati ojuse ti umma nabi muhammad sallallahu alaihi wasallam o se lori le laya nabi muhammad sallallahu alaihi wasallam l'olohun ba tin ni ki adehun yi ko ma sele nitori wipe nugba ta nabi muhammad sallallahu alaihi wasallam de awon keferi won gokun ti anabi muhammad sallallahu alaihi wasallam atawon sahabi e nijo kan ta nabi muhammad sallallahu alaihi wasallam to lo se ipepe soju ona olohun ni kaaba abubakar je pe olowo ni radiyallahu ta'ala anhu to ja pe abiyin ni awon ebi e gan to ye ki wo ma ma gbe leyin e awon gan ni won ki mele won si lu debi wi pe a mayato laarin waju e ati pako e won lu oju wu ori wu o wa fenti o daku ngba to wa ji akoko n to koko mu dani o na ni gba ti o taji o ni ki ya un ko lo wo anabi muhammad sallallahu alaihi wasallam ba wo la anabi muhammad sallallahu alaihi wasallam ti wa iye ko loro leni un ta fe mu dani nbe ni wi pe iya ti won fi je muslimi ki se pe boya ala awon talaka abawon eru nikan ni ya je sugbon to nbi ya se je won yi olohun ba subhanahu wa ta'ala loju anabi muhammad sallallahu alaihi wasallam lai ti ku e lohun oba bere si ni fi awon adehun to gbe yi lo bere si ni muse loju anabi muhammad sallallahu alaihi wasallam ninu e ni ogun egun badr badr ti anabi muhammad sallallahu alaihi wasallam ja to lohun oba fun ni segun lara e ohun na ni fatihu makka maka to ye pe ibi ti won ti le lo ti won gba o duro tan le gbogbo awon musulumi ti won meni esin won sa lo si lu madina olohun pada si maka na olohun pada se fun won opolopo le larubawa ni arabian peninsula olohun oba subhanahu wa ta'ala pada wa jogun e fun islam o do di pe anab muhammad sallallahu alaihi wasallam o ku ni aye ngba anabi muhammad sallallahu alaihi wasallam si ku laye tan o adehun yi olohun oba oye lori e olohun oba sura ara e lo je ko ja si pe eni ti o jaro le fa anabi muhammad sallallahu alaihi wasallam akoko aro le fa anabi muhammad sallallahu alaihi wasallam ona ni abubakar radiyallahu ta'ala anhu olohun wa ko bi o se se Olohun ko ibi ti o gbegba akoko ogun to koko ja robo ridani awon eni ti won fe so esi di yeye latara wi pe awon furs awon pashian won ti lo bo awon kan ninu lati eyin na la lo omo na la ran sina eyin laruba wa la ran yin ke lo ba esin anabi muhammad sallallahu alaihi wasallam je ẹ̀yìn náà sọ wípé ànábí ọlọ́run lẹ́yìn náà nínú wọn ni musa ilamata kadab lànàtò lọ́yìn àléyìn àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọlọ́run ọba subhanahu wa ta'ala kọ́ máa se ó sì gbógun tí wọ́n ọlọ́run ọba fún ní sẹ́gun lẹ́yìn wá àgbà náà ìyẹn náà ló wá fa táwọn fúrúsì gan fúnra ara wọn tán wá gbórí jáde pé
ngbo le gba ati da bi ogbon sugbon ni isin oju koju ni awa agbara aye meji tin be awa agbara kan nibu la orun awon roma agbara kan nibu wo orun eyin won yo mo wa fowo ta wa laya la ilaha illallah anabi muhammad sallallahu alaihi wasallam olohun ba ti ni ko gbe awon eniyan ko pe awon eyan soju ona olohun ba to si ti ko won nijo ti awon muslimi ti won ko lo ba ti won lo doju ja ko awon omo ogun furisi ninu awon eni ti won ran ko lo ba irmosi njo na lohun oni rabbi ibn amir bo wa so fun pe eyin elebi kile wa wa eyin oni o edayi eyin te laju eyin te ni kankan da fi saye eyin te jama kankan laye kile wa wa rabbi ibn amir radiyallahu ta'ala anhu o wa fun ni oro oro ti omo ile ti je o wa summarize nti islam ti tori e wa saye oro to so na oro gidi ni ẹ̀kọ́ sí pọ̀nú ẹ̀ kọ́lọ̀wọ̀ bá ṣubhánà wa tààlà kó jọ kó ṣe wá ní alẹ́dínà ìsẹ̀mínà ìkọ́wùlá fẹ̀yẹ̀ tàbí ní àṣánà kọ́lọ̀wọ̀ bá ṣubhánà wa tààlà kó jẹ́ ká tún ní àǹfààní láti pàdé ara lọ́la ṣubhánà kàláhùnmọ́ àbí